wọ́n ti lé Wike àti Fayoṣe dànù nínú ẹgbẹ́ PDP o. bí a ti ń wí yìí, ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú People Democratic Party of Nigeria PDP tó ń lọ lọ́wọ́ nílùú Ìbàdàn ti lé Nyesom Wike mínísítà ìlú Àbújá àti Ayọ̀délé Fayoṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ kúrò nínú ẹgbẹ́ náà. ìyẹn ẹgbẹ́ PDP ní ẹyẹ kò sọ́kà. wọ́n ní láti wákàtí náà lọ wọ́n kì í ṣe ọmọ ẹgbẹ́ náà mọ́ o, wọn ò sì gbọ́dọ̀ pe ara wọn ní ọmọ ẹgbẹ́ ọ̀hún níbì kankan mọ́. níbi ìpàdé tí àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú náà ti wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, àwọn aṣojú tí wọ́n lé ní 3,000 gedegbe, níbẹ̀ ni gbogbo ẹgbẹ́ náà ti fohùn ṣọ̀kan lẹ́ẹ̀kan náà tí wọ́n sì ní Wike àti Fayoṣe kì í ṣe ọmọ ẹgbẹ́ PDP mọ́. wọ́n ní àwọn ti yọ wọ́n dànù lẹ́ẹ̀kan. bí wọ́n ti ń ṣèpàdé náà lọ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé dìde tó sì ṣàlàyé ipa àti ìwà tí Wike pẹ̀lú Fayoṣe ti ń hù nínú ẹgbẹ́ wọn, tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé ìwà àwọn méjèèjì àti àwọn míì bíi tí wọ́n fi hàn pé wọ́n kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn mọ́. bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ rere fún ẹgbẹ́ náà níbikíbi. wọ́n fẹ́ kí ẹgbẹ́ PDP jábọ́ nínú gbogbo ìbò tí wọ́n bá fẹ́ dì ní. bí a bá sì fẹ́ sọ òdodo, eléyìí kì í ṣe irọ́ rárá, bẹ́ẹ̀ ni kì í ṣe àsọdùn tàbí àwáwí. ohun tí Wike àti Fayoṣe ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn. bẹ́ẹ̀ ni wọn kò fi bò rárá pé àwọn kò fẹ́ kí PDP ṣoríire nínú ìdìbò kankan tàbí kí wọ́n ní ìlọsíwájú kankan ní àsìkò yìí tàbí lọ́jọ́ iwájú, pàápàá títí tí ìbò tí wọ́n fẹ́ dì ní ọdún 2027 yóò fi kọjá lọ. ó sì dàbí pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátá náà ni wọ́n mọ eléyìí, nítorí nígbàrà tí Ṣèyí Mákindé ti gbẹ́nu lé làwọn ọmọ ẹgbẹ́ ti ń pariwo pé àwọn ò fẹ́ wọn mọ́, àwọn ò fẹ́ wọn mọ́, àwọn ò fẹ́ wọn mọ́ o, tí wọ́n sì ń sọ pé kí wọ́n lé wọn dànù nínú ẹgbẹ́ àwọn. nígbà náà ni Mákindé dá báyìí pé àsìkò ti tó láti lé Wike, Fayoṣe, Sam Anyanwu tí í ṣe akọ̀wé ẹgbẹ́ náà tẹ́lẹ̀ àti Kamaldeen pẹ̀lú àwọn míì kúrò nínú ẹgbẹ́ náà tí àwọn bá fẹ́ kí ẹgbẹ́ àwọn ní lọ síwájú. bó ti gbé àbá náà kalẹ̀ níwájú gbogbo èrò, bẹ́ẹ̀ ni olóyè Bọ̀dé George, ẹni tó ti jẹ́ igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ náà rí, dìde tó sì kín àbá náà lẹ́yìn. ó ní òun fi ọwọ́ àti ẹsẹ̀ òun sí i. lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni gbogbo ọmọ ẹgbẹ́ pátá láì yọ ẹnikẹ́ni sílẹ̀ ti fọwọ́ sí i pé kí wọ́n lé àwọn èèyàn náà dànù kúrò nínú ẹgbẹ́. wọ́n sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ariwo ńlá tó mi pápá ìṣeré ńlá Lẹ́kan Sàlámì ní Adámàsìngbà Ìbàdàn náà tìtì ni. bí wọ́n ti lé Wike yìí, bẹ́ẹ̀ náà ni àpapọ̀ àwọn ẹgbẹ́ náà tún fọwọ́ sí pé kí Umaru Damagum, ẹni tó ti jẹ́ adelé alága ẹgbẹ́ PDP yìí tẹ́lẹ̀, di alága ẹgbẹ́ náà pátápátá. ó pẹ́ díẹ̀ tí Damagum ti wà ní ipò adelé alága ẹgbẹ́ yìí láti má mú wàhálà kankan dání fún ẹgbẹ́ wọn. ló jọ pé wọ́n ṣe eléyìí kí alága tuntun náà lè mọ bí yóò ti fi eegun òòtòlò tó gbogbo ohun tó ń hó gùdùgùdù nínú ẹgbẹ́ wọn, tí wọn yóò sì fi lè jókòó àtúnṣe. ohun tó sì tún mú ìyanu wà níbi ìpàdé náà àti yíyàn tí wọ́n yan Damagum yìí náà ni pé gbogbo èrò tó wà níbẹ̀ ló pariwo ìdùnnú. ó sì ṣeéṣe kó jẹ́ nítorí wọ́n rò pé mímú ọkùnrin náà bí alága yóò jẹ́ kí ìlọsíwájú wà ní. lọ́rọ̀ kan, àwọn ẹgbẹ́ PDP ti gbé ìgbésẹ̀ ńlá, ìgbésẹ̀ tí ọ̀pọ̀ èèyàn kò sì rò pé yóò ṣeéṣe nítorí ariwo àti pàtàkì Wike nínú ẹgbẹ́ náà ni. nítorí bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Wike ń hùwà láti da ẹgbẹ́ náà rú tipẹ́tipẹ́, ọ̀pọ̀ èèyàn ló rò pé agbára tó ní kò ṣeé kò lójú, kìnìún náà yóò sì padà dá wàhálà sí wọn lọ́rùn ni. ohun tí kò jẹ́ kí wọ́n ti lé Wike láti ọjọ́ ìwá nìyẹn. àmọ́ pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí náà, àwọn èèyàn sì rò pé Wike àti Fayoṣe kò ní í gbà pẹ̀lú akọ̀wé ẹgbẹ́ náà tẹ́lẹ̀, ìyẹn Sam Anyanwu. àwọn èèyàn ní bó tilẹ̀ jẹ́ pé ohun tó yẹ kí PDP ti ṣe láti ọjọ́ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, síbẹ̀ ohun tí Wike ń fẹ́ gan-an ni wọ́n ṣe, torí yóò rí àyè gba ilé ẹjọ́ lọ láti máa sọ pé wọn kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti lé òun nínú ẹgbẹ́ náà, bó tiẹ̀ jẹ́ òun kò fi bò pé Bọ́lá Tinubu ti ẹgbẹ́ APC lòun fẹ́ ṣiṣẹ́ fún lásìkò ìbò tó bá ń bọ̀.
ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí wọ́n sì ti pè tẹ́lẹ̀ ni yóò tún jẹ jáde nígbà tí ẹjọ́ tuntun yìí bá tún bẹ̀rẹ̀. Kò sì sẹ́ni tó lè sọ ìgbà tí wọn yóò parí ẹjọ́ náà bí wọ́n bá ti kò sí i. Ohun tí Wike àti àwọn bíi Fayoṣe ń fẹ́ fún PDP gan rèé. Bí ẹgbẹ́ náà kò bá sì múra dáadáa, Ọlọ́run jẹ́ kí apá wọn ká èyí tí wọ́n dáwọ́lé yìí ni. Ṣùgbọ́n ìpàdé náà ò tí ì tán o, wọ́n sì wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dìgbà tó bá parí pátá kéèyàn tó mọ bí ètò ẹgbẹ́ náà ti ṣe fẹ́ fẹsẹ̀ múlẹ̀ tó ni. Ọláyíwọlá Alága ló ń yẹ ọ̀rọ̀ ìpàdé àwọn ẹgbẹ́ PDP tí wọ́n ń ṣe níbàdàn yìí wò fún bùdó àgbáyé fún àṣà àti ṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú etígbé eléyìí.